mo kí i pé ẹ káàbọ̀ sórí ètò Yorùbá dùn lédè fún tọ̀sẹ̀ yìí. Ẹ wò mí, ọ̀nà àrà la gbà yọ sórí ètò nítọ̀sẹ̀ yìí. Lọ́sẹ̀ yìí ètò yìí yóò fa kíkí, yóò latabọ́gi. Ẹ wò ó, ẹ gbé òsókè bàbá. Ìbà fún Ọlọ́run ọba Elédùmarè, ọba tí ń jèmi ni má ṣe bẹ̀rù, aláàbò lórí gbogbo wa. Ìbà Elédùmarè, ọba tó dá gbogbo wa sáyé, ó ń lo bìrìkìtì ajípọ̀jọ́ kúdà fáàbò àti pamọ́ rẹ̀ lórí ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ jẹ́ á sọ pé Olúwa ṣeun. Mo kí yín ẹ káàbọ̀. Ẹ wò mí lórí ètò tọ̀sẹ̀ yìí, pẹ́pẹ́yẹ ó pọnmọ, nǹkan ó gbé nǹkan hánu. Mo fi ìbà fún bàbá wa King Rọ́kàn, àwọn ni wọ́n kọ orin tí ẹ̀ ń gbọ́ yìí lórí ètò yìí, Ìlara. Lórí ètò nítọ̀sẹ̀ yìí, kókó ọ̀rọ̀ tá ó gbé yẹ̀wò òun la pè ní ìlara. King Rọ́kàn, ẹ gbóhùn sókè. Àgàgà tó tún tó ní lára lọ́wọ́. Wọ́n ní ẹ èlò ló fún mi. Èlò? Ṣọlẹ̀ fún bàbá ẹ̀ nínú owó yẹn. Wọ́n ní ẹ èlò ló fún mi. Ṣọlẹ̀ fún bàbá ẹ̀ nínú owó yẹn. Èdùmàrè ta ni lọ́wọ́ rú wọn o. Àdúrà náà lágbà fún ní lára pé. Èdùmàrè ràn wọ́n lọ́kàn kan yé bínú. Ọlọ́fọ́ ló sọ̀rọ̀ ológo. Ah, Orí ẹni gbẹ̀mí lẹ́gbẹ̀ẹ́ àwọn ṣe rí. Àdúrà náà lágbà fún ní lára. àdúrà la lè gbà fún lára. Kan yé bínú. Ọlọ́fọ́ ló sọ̀rọ̀ ológo. Orí ẹni gbẹ̀mí lẹ́gbẹ̀ẹ́ àwọn ṣe rí. Ẹ wò mí, King Rọ́kàn, ẹjọ́ máa lọ lẹ́sọ̀lẹ́sọ̀. Kí ni Yorùbá pè ní ìlara? Àbí ta ló nílara? Ìlara ẹni tó jẹ́ wípé ntọ́mọlàkejì ní ó fẹ́ kó jẹ́ tiẹ̀, ntọ́mọlàkejì ní ó fẹ́ kó jẹ́ tòun. Látàrí eléyìí, káwa máa jin ọmọlàkejì lẹ́sẹ̀, ká máa sọ̀rọ̀ wọn nísọkúsọ káàkiri. Kí ló ní? Ògùn owó ló ṣe, mo ti ro egi rọ gbogbo tí wì rà. Onílara, ẹ ṣe sùúrù. Ẹ wò ó. Wọ́n péjọ pọ̀ wọ́n bínú. Wọ́n sọ̀rọ̀ ìlara. Ìbákan ò pọ̀ ṣùtì. Orí ẹlẹ́gàn ló bàjẹ́. Ìbákan ò pọ̀ ṣùtì. Orí ẹlẹ́gàn ló dàrú. Èdùmàrè ṣàtìgbé wa lékè àṣebí. Ọba òkè ṣàtìgbé wa lékè gbogbo. King Rọ́kàn, ẹjọ́ máa lọ lọ́wọ́lẹ̀ lábẹ́nú. Lórí ètò lónìí, láti kín àkórí ọ̀rọ̀ wa lẹ́yìn, Yorùbá bọ̀ wọ́n ní ìjà ìlara ò tán bọ̀rọ̀, à ń jù wọ́n kò ṣeé wí lẹ́jọ́. Ìjà ìlara kò tán bọ̀rọ̀, à ń jù wọ́n kò ṣeé wí lẹ́jọ́. Gẹ́gẹ́ bí ìṣe wa lórí ètò,
ẹ jẹ́ á yànnàná àṣàyàn ọ̀rọ̀ yìí nínú èdè Yorùbá. Ẹni tí ń lara ẹni, ṣe rí ẹ̀yin èèyàn mi, kó Olúwa ọba kó gbà wá lọ́wọ́ ẹni tí ń ṣọ́ni tá a mọ̀. Ṣé kò kúkú sí bá a ṣe lè rìn torí òní jì? Ìjà ìlara kò tán bọ̀rọ̀, à ń jù wọ́n ò ṣe wí lẹ́jọ́. Ọ̀dà ẹ̀wẹ̀ ni tí ń ṣe lára ẹni nígbà tí wọ́n bá bi léèrè pé ọ̀dà tẹ̀ wá sọ fún mi kí lẹ́ni yìí ṣe fún ọ gan ní pàtó. À ń jù wọ́n yìí ṣe wí lẹ́jọ́, wọn ò ní tí wọ́n ò wí. Kò sí nǹkan kan gbòógì tí wọ́n lè dì mú wípé tó ṣe fún mi ní. Ìlara ìṣá nítorí ohun tẹ́ni yìí ní táwọn ò ní. Yorùbá bọ̀ wọ́n ní ayé ò rí ni nígbà táwọn wà kísà, ìgbà tá a wo didi aṣọ ni wọ́n rí. Yorùbá tún ní ayé ò rí ni nígbà tá à ń jẹ̀fọ́ sùn, ìgbà tá a wẹran sórí àwo ìgbà yìí ni wọ́n rí. Ẹ jẹ́ tó tẹ̀síwájú, ayé ò rí ni nígbà tá à ń sùn gẹ̀dẹ̀ jẹ, ọjọ́ agbéyán àti tẹran àgbẹ̀ síwájú, ọjọ́ yìí nìkan òun láráyé rí. Chief Rọ́kàn, ẹ̀gbọ́n sókè. Ẹni tọ́lọ́run ò bínú sí ẹ̀ṣọ́ rẹ̀ fapájánú. Ẹni tọ́lọ́run ò bínú sí ẹ̀ṣọ́ rẹ̀ fapájánú. Òkè òkè lọ́mọ Ọlọ́run yóò máa lọ sẹ́. Òkè òkè lọ́mọ Ọlọ́run yóò máa lọ. Ẹ ṣeun King Rọ́kàn. Ẹni Ọlọ́run ò bínú sí tẹ̀ ń bá ṣọ̀tẹ̀. Èmi ó gbà yín níyànjú ni ẹ̀yin èèyàn mi. Tẹ́ ẹ bá rẹ́ni tó ń ṣe lára yín, ẹ̀yin má bínú. Ẹ má fi búburú san búburú fúnrú ẹni bẹ́ẹ̀. Ẹ fìdájọ́ lẹ̀ fọ́lọ́run ọba. Fìjà fọ́lọ́run jà kò fọwọ́ lẹ́rán. Ṣé a kúkú mọ̀ pé màálùú tí ò kúkú nírù, Ọlọ́run aṣẹ̀dá ní bárò wọn lè ṣe. Ìjà lára ò tán bọ̀rọ̀, à ń jù wọ́n kò ṣeé wí lẹ́jọ́. King Rọ́kàn, ẹ̀gbọ́n sókè. Bínú sí ẹ̀ṣọ́ rẹ̀ fapájánú. Ẹni tọ́lọ́run ò bínú sí ẹ̀ṣọ́ rẹ̀ fapájánú. Òkè òkè lọ́mọ Ọlọ́run yóò máa lọ sẹ́. Òkè òkè lọ́mọ Ọlọ́run yóò máa lọ. Aṣojú márùn-ún ẹkún àṣetì. Ọmọ ọba ló dádé. Ọmọ ọba ló dádé. Ẹ ò rí bí ẹkún àṣetì. Ọmọ ọba ló dádé. Ó dádé ọlá. Ọmọ ọba ló dádé. Ọ̀rọ̀ tẹ́sọ èló lẹ fi gbà. Ọmọ ọba ló dádé. Ébà. Ọmọ ọba ló dádé. Ẹkún àṣetì. Ọmọ ọba ló dádé. Ó dádé owó. Ọmọ ọba ló dádé. Ẹ ṣeun King Rọ́kàn. Ọmọ ọba ló ń dádé owó. Mo fẹ́ gbà ọ́ níyànjú, ìwọ tó ń ṣe lára ọmọnìkejì. Ronú. Ayé ò rí ni nígbà tá à ń sùn gẹ̀dẹ̀ jẹ. Ọ̀rẹ́ rẹ ni, ará rẹ ni, ọ̀rẹ́ ni, àbíye kan tó ń wò lónìí pé ó ní ohun tí wo ò ní. Ò bá tọrú ẹni bẹ́ẹ̀ lọ kó o béèrè fún mọ̀ràn, kó o béèrè fún rànwọ́ lọ́nà ìrẹ̀lẹ̀ dípò tó fi máa ṣe lára irú ẹni bẹ́ẹ̀. Má gbàgbé o, Yorùbá bọ̀ wọ́n ní orí jàjò ògùn lọ. Ẹ̀yin èèyàn mi, orí jàjò ògùn lọ. Bàbá wa Ebenezer Obey, ẹ bá ń gbóhùn sókè kẹ́ bá ń gba onílara níyànjú. Ẹ wò mí, orí ẹ̀gùn ni ó kù sí ọdẹ tí ń sólẹ́dùmarè. Àǹjú wọn ò ṣe wí lájọ́.
ohun tí mò ń sọ gan rèé, ìwà abanijẹ́, ìwà onílara. Ọjọ́ tó o bá ti dẹ́kun àti banijẹ́, ọjọ́ ìlà bàwọ́ gan fúnra rẹ jẹ́ kanlẹ̀. Sọ́ọ̀sẹ̀ onílara, sọ́ọ̀sẹ̀ má ṣèlára ọmọnìkejì. Àkókò tó ń lò láti ṣèlára, láti fi ọ̀rọ̀ bá tọmọnìkejì jẹ́, tó o bá gbìyànjú tó o mú àkókò yìí lò láti tún ọ̀nà ara rẹ ṣe, láti kọ́ iṣẹ́ kúnṣẹ́, láti kàwé kúnwé, ìwọ náà lè ṣàṣeyọrí. Má ṣèlára ọmọnìkejì, nítorí pé ọdẹ tó ń sọ lódùmarè orí ẹ̀gùn ni ó kù sí. Gbọ́mọ̀ràn, ẹ wá jẹ́ kí n jẹ́ ó yé wa o. Tá a bá rẹ́ni tó ń ṣèlára rẹ, ìwọ má bínú, ṣàforíjì. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, fìjà fọ́lọ́run ọba jà, kó fọwọ́ lẹ́rán. Ẹ̀yin má bínú tí àwa ti lọ ná ọ̀tá. Igi ńlá ya dínà, àwa ti bẹ̀rẹ̀ lábẹ́ àti kọjá. Torí pé Yorùbá bọ̀ wọ́n ní ìpàkọ́ ò gbọ́sùtí, orí ẹlẹ́gàn ló bàjẹ́. Ìpàkọ́ ò gbọ́sùtí. Ṣé bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, mo kọ wájú sí yín, n tí ń ṣẹlẹ̀ lẹ́yìn mi wọ̀n mọ́. Ẹni tó dúró sí mi lẹ́yìn tí yín mú, ara ẹ̀ ló wà. Èmi ò kúkú rí tí ń ṣe. Àkókò tó wá fi dúró sí mi ń pàkọ́ tí ń yín mú, tó bá lo àkókò yìí láti tún ọ̀nà ara ẹ̀ ṣe, láti tún wà ara ẹ̀ ṣe, bóyá ìbá kúkú bẹ́ sú ẹ fún díẹ̀ ju bó ṣe rí lọ. Ẹ̀yin má bínú, ẹ fó lára lẹ̀. Ẹ wá má gbàgbé wípé ìjà lára tẹ̀ ń wò ó kò tán bọ̀rọ̀. À ń jù wọ́n kò ṣeé wí lẹ́jọ́. Ẹ dáríjì tẹ́ bá rẹ̀ tó ń ṣe lára yín, ṣùgbọ́n wo nílara jẹ́ ń bá ọ sọ̀rọ̀, kò ṣeré mẹ́. Àkókò rẹ ló fi ń ṣòfò. Àkókò tó o bá lò láti fi lè mú ohun tó dáa ṣe, láti fi lè rí ohun tó dáa ṣe, ló ń lò láti lára ọmọnìkejì. Ṣíwọ́ nínú ìlara. Ẹ wò ó, lórí ètò fún tọ̀sẹ̀ yìí, àní rí jù báyìí lọ. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń wí, tẹ́ ẹ bá ní ìbéèrè, ẹ tẹ̀ ránṣẹ́ sí wa, a ó dá yín lóhùn lẹ́yìn ọ̀sọ́kà. Àkànní ọ̀kílẹ̀ mi jẹ́ o. Adésínà ni bàbá tó bí mi lọ́mọ. Èmi lọmọ oníyàwó mẹ́bí, ọmọ ará òkè màgbọ́n. Òkè màgbọ́n ọ̀láàtàn, ẹni tó solú ògbé màgbọ́n. Èmi lọmọ ẹgbẹ́jì owó, ọmọ olówù gàngún lé, ọmọ olówù gàngún òde. N ó bá òde lé o, n ó bá òde lé. Owú máa wù mí o, n ó bá òde lé. Ó di wọ̀ bí ọjọ́ rọ̀. Ẹ̀sùn ká lórí ọ̀rọ̀ mi. Ẹyẹ ṣèbàjẹ́ òun ọ̀tẹ̀. Ẹ̀sùn ká lórí ọ̀rọ̀ mi.